Ìṣọ̀lá Babátúndé. Ogboju ọdẹ nínú igbó irunmole láti ọwọ́ bàbà D.O. Fagunwa. Orí kinni tí àkòrí rẹ̀ ń jẹ́ àkàrà oògùn àti àwọn òbí rẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ mi, bí òwe ni à ń lu ìlú ògìdìgbò, ọlọ́gbọ́n ní jó, ọ̀mọ̀ràn ní sì mọ̀ ọ́. Ìtàn tí wọ́n sọ yìí, ìlú ògìdìgbò ni. Èmi ni ẹni tí yóò lu ìlú náà, ẹ̀yin ni ọlọ́gbọ́n tí yóò jó, ẹ̀yin sì ni ọ̀mọ̀ràn tí yóò mọ̀ ọ́ pẹ̀lú. Àwọn àgbà á máa pa òwe kan, ẹ kò bí mi bí wọ́n ti ń pa ǹdàn. Wọ́n ní bí eégún ẹni bá jóore, orí aya ni. Tó ó ṣe bí òwe o. N kò fẹ́ kí ẹ jó ìlú mi bí ìgbà tí yànmùyánmú bá ń jó ìbẹ̀m̀bẹ́, tí ó ń ta ẹsẹ̀ wàìwàì, tí ẹsẹ̀ rẹ̀ kò sì bá ìlú dọ́gba. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, kí ẹ jó ìlú náà dáadáa, kí ẹ jó tayọ̀tayọ̀, kí ẹ jó tẹ̀ríntẹ̀rín, tó bẹ́ẹ̀ tí àwọn ènìyàn yóò máa fi owó lẹ̀ yín lórí, tí wọn yóò máa ju aṣọ sí yín lójú ijó, tí àwọn ọkùnrin yóò máa dọ̀bálẹ̀, tí àwọn obìnrin yóò sì máa kúnlẹ̀ níwájú yín nígbà tí ijó yín bá ń dùn mọ́ wọn. Ṣùgbọ́n bí ẹ bá sì ń fẹ́ kí ijó yín dára, ohun méjì ni ẹ ó ní láti ṣe. Èkíní ni pé nígbà tí ẹnìkan bá ń sọ̀rọ̀ nínú ìtàn yìí, ẹ ó fi ara yín sí ipò olúwa rẹ̀. Ẹ ó máa sọ̀rọ̀ bí ẹni pé ẹ̀yin gan-an ni. Bí ẹnìkan bá sì ń dá ẹnìkejì lóhùn, ẹ ó ka ìtàn náà bí ẹni pé ẹ̀yin ni ẹ jókòó tí ẹnìkan bá yín sọ̀rọ̀, tí ẹ sì ń fún olúwa rẹ̀ ní èsì tí ó yẹ. Gẹ́gẹ́ bí ọ̀mọ̀ràn pẹ̀lú, èyí tí í ṣe ohun kejì tí ẹ ó ṣe, ẹ ó máa tìkára yín fa àwọn ọgbọ́n yọ bí ẹ bá ti ń ka ìtàn yìí lọ. N kò fẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀ ní ìbẹ̀rẹ̀ yìí kí n má bàa dàbí onísọkúsọ àti bí ẹni tí ó fi ojú ọ̀nà sílẹ̀ tí ó ń bá inú igbó kiri. N ó gbé ìlú mi nísinsìnyí, n ó sì máa lù ú. Mo sì fẹ́ kí ẹ̀yin náà tún agbádá yín ṣe, kí ẹ ju apá rẹ̀ lé èjìká yín, kí ẹ múra sílẹ̀ fún ijó, kí ọ̀rọ̀ náà bá lè papọ̀ bí ọ̀rọ̀ tí ó wí pé èmi lè jó, ìwọ lè lù, kòkòrò méjì ló pàdé. Òwe àgbà ni o. Ní òwúrọ̀ ọjọ́ dáradára kan báyìí ni ojú ọjọ́ mọ́ kedere, ìkùùkuu lọ sí ilé rẹ̀. Àwọn ẹranko ilé ń jẹ àmúwá Ọlọ́run, àwọn ẹyẹ sì ń yin ẹlẹ́dàá wọn. Atẹ́gùn àlàáfíà ń fẹ́ lu àwọn ẹranko ìgbẹ́, gbogbo wọn dúdú mírímírí. Oòrùn yọ ní ìlà oòrùn nínú ọlá tí Ọlọ́run fi fún un. Ó tan ìmọ́lẹ̀ sínú ayé, àwọn ọmọ ènìyàn sì bẹ̀rẹ̀ sí ìrìnkèrindò wọn. Èmi pẹ̀lú jókòó lé orí àga mi, mo fẹ̀yìntì gbẹ́rẹ́gbẹ́rẹ́, mò ń gbádùn ara mi. Kò pẹ́ púpọ̀ tí mo jókòó yìí ni mo rí tí ọkùnrin arúgbó kan wọlé tọ̀ mí wá. Ó kí mi, èmi náà sì kí i. Níwọ̀n bí mo sì ti wòye pé òun fẹ́ jókòó, mo gbé àga fún un. Mo kọ ojú àga tirẹ̀ sí tèmi. Lẹ́yìn ìgbà tí àwa méjèèjì jókòó tán, a bẹ̀rẹ̀ sí í ṣe àwàdà, a sì ń rẹ́rìn bí ẹni pé a tilẹ̀ ti mọ ara wa rí ni. Ṣùgbọ́n kò pẹ́ púpọ̀ tí à ń ṣe èyí náà ni mo kíyèsí tí ọkùnrin náà mí ìmí ẹ̀dùn kanlẹ̀ bí ẹni pé ó ń ronú ohun ńlá kan. Bí mo sì ti ń pète àti béèrè ìdí rẹ̀ tí ó fi ṣe bẹ́ẹ̀, òun pàápàá bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ìsọ. Ó wí báyìí pé, mú ohun ìkọ̀wé rẹ̀, bẹ̀rẹ̀ sí kọ ìtàn tí èmi ó sọ wọ̀nyí sílẹ̀. Má ṣe fi sílẹ̀ di ọjọ́ mìíràn o, kí àǹfààní rẹ̀ kí ó má bàa ré ọ kọjá. Èmi pàápàá kì bá ti wá lónìí bí kò ṣe pé mò ń ronú ẹ̀yìn ọ̀la, nítorí ẹ̀rù ń bà mí kí n má bàa lọ kú ní àìròtẹ́lẹ̀, kí ìtàn náà sì kú pẹ̀lú mi. Ṣùgbọ́n bí mo bá sọ ọ́ fún ọ lónìí, tí ìwọ bá sì kọ ọ́ sílẹ̀ dáradára, bí ọjọ́ mi bá tilẹ̀ pé tí mo kú, àwọn ọmọ aráyé kò ní gbàgbé mi. Lẹ́yìn tí ó sọ báyìí tán, mo yára sáré lọ sí ibi tí àwọn ohun ìkọ̀wé mi wà. Mo kó wọn wá sí orí tábìlì mi. Nígbà tí mo sì sún àga mi mọ́ tábìlì tán, tí mo jókòó dáadáa, mo wí fún ọkùnrin náà pé mo ṣetán kí ó máa bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ó sì bẹ̀rẹ̀ sí sọ ìtàn ara rẹ̀. Ó wí báyìí pé
Èmi ní àkàrà ògùn, ọ̀kan nínú àwọn ògbójú ọdẹ ayé àtijọ́. Ọdẹ ni bàbá tí ó bí mi ṣe, olóògùn ní sì ṣe pẹ̀lú. Bàbá mi ní ẹgbẹ̀rún àdó, atọ́ rẹ̀ jẹ́ ẹgbẹ̀rin, òǹdè sì jẹ́ ẹgbẹ̀ta. Ọ̀tàlúgba ṣìgìdì ní ń bẹ ní ilé wa. Ọ̀sán yìí bẹ̀ kò sì ṣeé fẹnu sọ. Àǹjọ̀nú ní máa ṣọ́ ilédè bàbá mi bí òun kò bá sí ní ilé, nítorí kò sí ẹni tí wọ ilé rẹ̀ lẹ́yìn rẹ̀, èèwọ̀ ni. Ṣùgbọ́n bí òun ti ní ògùn tó nì, síbẹ̀ òun kò kápá ìyá mi, nítorí ògbólógbòó àjẹ́ ni ìyá mi ṣe. Ní àkókò ìgbà kan, ọmọ 9 ni bàbá mi bí, èmi sì ni àgbà gbogbo wọn. Ìyàwó 4 ni ó ní pẹ̀lú, ìyá mi sì ni ìyálé gbogbo wọn. Òun bí ọmọ 4, ìyàwó tí ó tẹ̀lé bí 3, ẹ̀kẹta bí 2, ẹ̀kẹrin kò tilẹ̀ bí rárá. Ó ṣe ní ọjọ́ kan, ìyá mi àti ọ̀kan nínú àwọn ìyàwó wọn yìí jà, wọ́n sì kó ẹjọ́ náà lọ sí ọ̀dọ̀ bàbá mi. Òun sì dá ìyá mi lẹ́bi, èyí tí ó mú kí ìyá mi bínú púpọ̀, ó sì pinnu láti gbẹ̀san. Ó bẹ̀rẹ̀ sí hu ìwà àjẹ́ rẹ̀ tó bẹ́ẹ̀ tí ó pa ọmọ 8 nínú àwọn ọmọ bàbá mi, ó sì pa ìyàwó 3 kí ọdún náà tó parí. Ó wá jẹ́ pé ó kù èmi nìkan gẹ́gẹ́ bí ọmọ, ó sì kù òun nìkan gẹ́gẹ́ bí ìyàwó. Wò mí ọ̀rẹ́ mi, bí o kò báyìí tí ní ìyàwó, jọ̀wọ́ ronú kí o tó ní. Lóòótọ́, ó yẹ kí ìyàwó rẹ lẹ́wà kí ẹ má bàa tètè sú ara yín, ṣùgbọ́n síbẹ̀ ìbá ní èyí ni mọ́. Kò sì dára kí ìyàwó rẹ má ní ọgbọ́n orí, nítorí kí ẹ bá lè bá ara yín jọ. Ṣùgbọ́n eléyìí pàápàá kò tó nǹkan. Ohun tí ó ṣe pàtàkì jù ni pé ìwà ìyàwó rẹ kò gbọdọ̀ ṣàìdára. Níwọ̀n bí ó ti jẹ́ pé ìyàwó rẹ ni yóò máa wá oúnjẹ fún ọ, ó ní yóò máa bu omi fún ọ, ó ní yóò sì mọ púpọ̀ nínú àṣírí rẹ. Ọlọ́run ti dá wọn mọ́ ni tímọ́tímọ́ tó bẹ́ẹ̀ tí ó fi jẹ́ pé ṣàṣà ọ̀nà ni wọn kò lè gbà mú ni. Nígbà tí mo bá sì ń sọ ohun tí ojú bàbá mi rí nípa ìyàwó rẹ̀ yìí, ẹ̀rù yóò bà ọ́ gidigidi. Ó ṣe ní ọjọ́ kan ni bàbá mi múra, ó lọ sí ìgbẹ́ ọdẹ. Nígbà tí ó sì pẹ́ púpọ̀ tí ó ti ń ṣe ọdẹ, ó rẹ̀ ẹ́. Ó jókòó lé orí òkú igi kan, ó ń sinmi. Kò pẹ́ púpọ̀ tí ó jókòó yìí náà ní ó wo iwájú, tí ó rí tí ilẹ̀ bẹ̀rẹ̀ sí í là, tí èéfín sì bẹ̀rẹ̀ sí ní rú jáde. Láìpẹ́, èéfín yìí bo agbègbè ibi tí bàbá mi wà tó bẹ́ẹ̀ tí kò fi ríran mọ́. Gbogbo iwájú ṣókùnkùn dúdú. Ibi tí ó sì ti ń wá ọ̀nà àti sálọ ni ó tún rí tí èéfín yìí bẹ̀rẹ̀ sí ní parapọ̀ sí ojú kan, kí ó sì tó ṣẹ́ ojú pẹ́. Èéfín yìí ti pa ara pọ̀ tán. Ó di ọkùnrin géńdé kan tí òun ti dà lọ́wọ́, ó ń bọ̀ ní ọ̀dọ̀ bàbá mi. Bí bàbá mi sì ti ki iré mọ́lẹ̀ tí ó ń sá lọ, ọkùnrin yìí pè kí ó dúró. Ó sì bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ìsọ wípé, ìwọ kò mọ̀ pé èmi kì í ṣe ará ayé ni dán. Òní ni mo ti ìsálú ọ̀run dè, torí tìrẹ ni mo tilẹ̀ ṣe wá pẹ̀lú. Mo wá láti pa ọ́ ni. Ibikíbi tí ó wù tí o sì lè sádé lónìí, àfi bí mo bá pa ọ́ dandan. Nígbà tí ó sọ báyìí tán, ẹ̀rù bà bàbá mi, ṣùgbọ́n síbẹ̀ ó ṣe ọkàn ọkùnrin, ó sì wí pé, lóòótọ́ bí mo ti rí ọ yìí, mo mọ̀ pé ará ọ̀run ni ìwọ ń ṣe. Idà tí ó sì wà lọ́wọ́ rẹ pẹ̀lú, idà àti ta ìjàmbá fún mi ni. Ṣùgbọ́n síbẹ̀ èmi bẹ̀ ọ́, mo sì fi Ọlọ́run alààyè fi ọ́ bú, má ṣàìsọ ohun tí mo ṣe fún mi. Ọkùnrin náà sì dá lóhùn báyìí pé, ìwọ kò mọ̀ pé ìwọ ti ṣẹ̀ ẹlẹ́dàá rẹ̀, àti pé ìwọ ti bà iṣẹ́ ọwọ́ rẹ̀ jẹ́, tó bẹ́ẹ̀ tí ìwọ fi rán ènìyàn 11 sí ọ̀run ní àkókò tí Ọlọ́run kò dá fún wọn. Ọ̀rọ̀ tí ó sọ yìí ya bàbá mi lẹ́nu púpọ̀, nítorí bí ó tilẹ̀ jẹ́ pé ó ní oògùn púpọ̀, síbẹ̀ kì í ṣe ẹnikẹ́ni ní ibi. Ó sì wí fún ọkùnrin náà báyìí pé, bí ó bá ń ṣe èyí tí ìwọ ń sọ yìí ni, ọ̀tọ̀ ni ẹni tí ìwọ ń wá, kì í ṣe èmi. Láti ọjọ́ tí mo ti dé inú ayé yìí, n kò ṣe ẹnikẹ́ni ní ibi. Ẹni ẹlẹ́ni kò rìn kí n sọ pé inú ń bí mi rí. Olówó kò ní owó rẹ̀ kí n máa ṣe ìlara. Bí olóúnjẹ ń jẹun, àfi bí mo lọ ní tèmi. N kò ṣá ènìyàn lọ́gbẹ́ rí. N kò sì yìnbọn lu ọmọ ọlọ́mọ.
èéha ti rí tí ìwọ ò fi pa mí báyìí lérí ohun tí èmi kò ṣe. Bí bàbá mi ti sọ báyìí tán, òun náà tún fèsì ó ní, lóòótọ́ ìwọ kì í fi ọwọ́ ara rẹ pa ẹnikẹ́ni, ṣùgbọ́n ìwọ a máa kó ìyà rẹ jẹ ọmọ ọlọ́mọ. Ìwọ fi ojú sílẹ̀, ó lọ fẹ́ ògbólógbò àjẹ́ nítorí ẹwà ara lásán. Ohun rere ló ṣe bí òun ṣe. Ẹ̀jẹ̀ àwọn ìyàwó rẹ kò há ń ké pè ọ́. Ẹ̀ṣẹ̀ àwọn ọmọ rẹ méjèèjọ kò há wà lọ́rùn rẹ. Síbẹ̀síbẹ̀, ìwọ tún la ẹnu rẹ, ó sọ pé ìwọ kò ṣe ibi rí, àfi bí mo bá pa ọ́ dandan. Lẹ́yìn eléyìí ni bàbá mi wá rántí irú ìyàwó tí òun ní. Ó dáhùn, ó sì wí pé, lóòótọ́ mo rí ẹ̀ṣẹ̀ mi náà wàyí. Mo ní ìyàwó, n kò ká apá rẹ̀, mo ń ṣe bí ọkọ lásán. Ohun tí èmi ìbá ti ṣe, èmi kò ṣe. Ọ̀nà tí èmi ìbá ti gbà, èmi kò gbà. Ẹni tí èmi ìbá pa ni mo tún pọ́n. Èrò ìlú ìsálú ọ̀run, má ṣàìdáríjì mi. Nígbà tí ọkùnrin náà gbọ́ báyìí, ó dáríjì bàbá mi, kò sì pa á mọ́. Ṣùgbọ́n ó sọ fún un pé bí ó bá ti dé ilé, kí ó pa ìyá mi. Ó sì dá orí kọ inú igbó kan, ó bá ibẹ̀ lọ. Nígbà tí ó lọ tán, bàbá mi gbé ìbọn, ó ń bọ̀ ní ilé. Ó sì wá jẹ́ pé ní ọ̀nà ibi tí ó ń bá lọ yìí, ó ní láti kan oko ilá rẹ̀ kan báyìí kí ó tó dé ilé. Nígbà tí ó sì máa fi dé ibi oko náà, ilẹ̀ ti ń ṣú, òṣùpá sì ti yọ. Bí ó sì ti dé ibẹ̀ tí ó gbé ojú wo òkè, tí ó sì wo ìpẹ̀kun oko náà lódì kejì, ó rí ẹnìkan ń bọ̀, ó sì yára ságún igi kan lọ. Ó ń fẹ́ wo ohun tí olúwa rẹ̀ yóò ṣe. Tààrà ni ẹni náà ń bọ̀. Inú òkìtì ọ̀gàn ńlá kan báyìí ló bọ́ sí. Kò sì pẹ́ púpọ̀ náà tí ó bọ́ sí ibẹ̀ nígbà tí àgbọ̀nrín kan jáde láti inú òkìtì ọ̀gàn náà tí ó bọ́ sí inú oko tí ó ń ká ilá jẹ. Ni bàbá mi bá da ojú ìbọn kọ́, ó wó iná mọ́ ọ lórí. Dídún tí ìbọn náà sì dún, igbe ènìyàn ni àgbọ̀nrín náà sì ké. Ó wí pé, mo gbé o. Inú ahéré tí ń bẹ ní ibi oko ilá yìí ni bàbá mi sùn lójú ọjọ́ náà. Nígbà tí ilẹ̀ ọjọ́ kejì sì mọ́, ó lọ wo ibi tí òun ti yìnbọn lu àgbọ̀nrín náà. Kò sì rí nǹkan kan àfi ẹ̀jẹ̀. Ó bá bẹ̀rẹ̀ sí ní tọsẹ̀ ẹ̀jẹ̀ náà lọ. Ìyàlẹ́nu ló sì jẹ́ fún un láti rí i pé ọ̀nà ilé ni ẹ̀jẹ̀ náà bá lọ. Ó tọ ipasẹ̀ rẹ̀ títí ó fi dé ilé kòkó. Ṣùgbọ́n nígbà tí ó dé àárín ìlú, kò rí ẹ̀jẹ̀ náà mọ́. Àfi ìgbà tí ó kù díẹ̀ kí ó wọ ilé wa ni ó tún rí ẹ̀jẹ̀ náà. Ó sì tọsẹ̀ rẹ̀ wọ ìyàrá ìyá mi. Èmi pàápàá kò sùn mọ́jú ní ilé ní ọjọ́ náà nítorí bí bàbá mi kò bá ti sí ní ilé, èmi kì í fẹ́ sùn ní ilé wa nítorí àwọn àǹjọ̀nú kò ní jẹ́ kí olúwa rẹ̀ sinmi lóru. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni ìyá mi pàápàá máa ń sùn ní ibẹ̀. Ó sì ní láti tọrọ àṣẹ lọ́wọ́ bàbá mi náà ni. Ibi tí bàbá mi ti ń ṣí ilẹ̀kùn ìyàrá ìyá mi ní ọjọ́ yìí ni mo dé. Nígbà tí ó sì ṣí tán tí a wọlé, tí mo rí ìyá mi, díẹ̀ ló kù kí n sá lọ. Láti orí títí dé èjìká rẹ̀ tí ènìyàn ni. Ṣùgbọ́n láti èjìká dé ẹsẹ̀, àgbọ̀nrín pátápátá gbáà ni. Ẹ̀jẹ̀ bò ó lára. Eṣinṣin sì ń kú wọ̀nyí. Nígbà tí bàbá mi fi ọwọ́ kàn báyìí, ó ti kú, ó sì ti bẹ̀rẹ̀ sí rà. Àṣé òun ni ó di àgbọ̀nrín tí ó wá ń ká ilá jẹ lóru. Bẹ́ẹ̀ ni ìyá mi ṣe tí ó kú. Kò sì ju oṣù kan lẹ́yìn rẹ̀ ni bàbá mi náà kú pẹ̀lú. Láti ọjọ́ náà ni mo sì ti di ọmọ aláìní ìyá àti ọkùnrin aláìní bàbá. Báyìí ni ìtàn àwọn òbí mi parí. Ó kù tèmi, ó kù iṣẹ́ o, ọ̀rẹ́ mi. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa ká lọ nínú kíka ìwé ìtàn yìí. Ẹni tí ó ka ìwé ìtàn yìí sí yín létí ni Adéṣọlá Òbínúgà, aya Ọlábọ̀adé, láti orí ìpele tí a ti ń fi èdè Yorùbá dábìrà, ẹwà èdè Yorùbá. Ẹ ṣeun.